Òjó Sámú Adébáyọ̀ Àyànfẹ́ dé o, akin ọmọ ní gbogbo ilẹ̀kílẹ̀ tó fẹ́ kí baba. Káàbọ̀. Kétí ilé gbọ́ kó sọ fún toko, kó òdàn gbọ́ kó rò fóbẹ̀. Bẹ́ẹ̀ni. Alubẹ̀m̀bẹ́ òde ọ̀run ẹlù kó dún, afọ́n fèrè lóde ọ̀run ẹfọn rere rẹ̀ kó dún, mo fẹ́ yin bàbá àgbà. Ọba tó lọ sójú ogun tẹ́nìkan ò lè sá lọ́gbẹ́, ẹ̀rù ńlá adájagun tiẹ̀ láìpẹ́ nikẹ́ni, ìfọ̀kànbalẹ̀ bàbá ìjáyà. Bẹ́ẹ̀ni o. Ọ̀rọ̀ gbáǹkọ́gbì tó dá ayé òun ọ̀run lèmi kí, ọba sọ̀rọ̀ jígbẹ̀yẹ náà ni, ọba sọ̀rọ̀ mágbẹ̀tẹ́, asọ̀rọ̀ jígbẹ̀yẹ, ajíṣeun kára tó ni, ọ̀dúndún asòdédẹ̀rọ̀. Ewúrẹ́ jẹun ó jàjẹ dúpẹ́, àgùntàn jẹun ó jàjẹ more, ẹni àṣelóore tí ò dúpẹ́, ó ja elédùà lólè ni, ìgárá ọlọ́ṣà ni wọ́n yàtọ̀ sọ́lọ́ṣà. Ẹni tádániwáyé bá dá sí kó máa dúpẹ́ oore ni, ọlọ́run olúnú àwọn ọ̀run, ọlọ́run amẹ̀dá, ọba tó gbalẹ̀ láìbẹ̀rù. Ẹni Èdùmàrè ṣe lóore tó dá sí tí ò lè dúpẹ́, ẹranko lásán aláìlérò nírú wọn, ọ̀bọ ni wọ́n yàtọ̀ sí lágídò. Òjó Sámú Adébáyọ̀ Àyànfẹ́ tún wí tiẹ̀ lọ́sẹ̀ yìí náà, ó tún dijọ́ mẹ́jọ ká tún máa pàdé láyọ̀ láyọ̀.